le dupe ma gba mi ran sale ore mi o o jina o o tobe o tun wu finally win a toke fatima cinderella first lady fura e jeje oge ton ko fuji o ti dote o after yellow card akose orin fatima cinderella to mi gboro titi here comes the big follow up give and take lape yi give and take Benny, give and take ni liaye, eni to ba se ni lore, o ye ka dupe, ope Cinderella re o, ni ni give and take, I take Fuji, Fuji instrumental, Fuji hip hop, alu to to ki bobo, orin to dun yato patapata, elu soti e loto, orin shomode yi ni mako mako, Fuji in Cinderella way, give and take, ele yi posi bedu, give and take ti jade o, corporate pictures, for, edile, jumata eko lokbe jade, give and take, new dimension la go Fuji, la tenu Cinderella, eti bagu edu. Orin sobe awo bi aye orin sobe awo bi ohun se mi ise oni bi oko fi dade ti bomo la ti temi ni atoko ataye mi ni mo ni agbade omi mo ni fi da gbogbo ona to ba mo ta fi le jawe joko je le demo la lowo oni ko ba mi mu pon si o mo je mo be Oh, she cash on it. How cash are you touching? You want to leave? Oh, my God. Oh, my God. Oh, my God. Oh, my God. Ade ko ma runu mo ah gbo epo te da ba wa laye yi ko ma dupe loto o te si mi na le oko de ma se yawo fun mi ki na so eni ma bo kun ya biro eni ma bo biri abi e mo bi mo loto ko mo be ki mo bi mo be ki o be do fi gbe mi je je de ku mi ko la wole ti fun yan loyun laide omo tin ba sise ni bi se awon agba bo won ni ibi ti fe o ti to meji ba wa esu lo ma se eni keta won seri olomi le lasan ni mi o de le gbadura kiki sele yin oni ya lai lai seri gbogbo mi mo se nda bi edu si mo ro bi owe fun yin gbogbo mi mo se ntoju yin ko se yin kola wole ko se yin olohun ba o ma attempt lati ba aburo mi ninu je rara rara to ba lo make attempt lati ba aburo mi ninu je ha wa jeun laye wa lo sowo lorun seri ti gbogbo bo yin ba ko ton lawon oni so otito mo ton lawon o se ton ton lawon fe ma dale oko awon ni ah barista obirin yato sobirin so inu e odu si mo ni inu e odu si nkan to sele ko la wole o so fun podu mo minu ni iwo lo mo bi to ki fade ko to gbagbe ru kere omodi ebu iroko o boju eyin o ti gbagbe po ojo ko lo luwere pa ni wo ko la wole o ti pin ogun bayi o ti di dodo ko logun o ti wa pin ote ote ti seto ati te ri bayi abe ro bi a pe tori owo ti enu ni mo se so yi pe mi ni se oyun inu mi ni abe ro bi a pe ohun emi ko lati bimo fun yin dodo ndo but oga e no sha mo wi pe oyun inu mi o di ro mo ko ni I'm not sure.
wa si gate fun mi rode omo ton lu mo loda emi lo pe o emi lo mo odo so ire buru ni so ya were ni so kuri aje mo mo pe oga na we ko le ni ro ja ko ya ro fun iya la ya po ni mo gba e ye iya la ya po ko ki iya ba le lo ma toro je mo wa me ni to ma mu nu temi ju to ma mu nu omo mi ju to ma je ko mi to ko pe loko ni ki gbogbo aye mo pe oko ni to pe ni o wa ni ki da pada da ki ni pada emi o da pada o fala ni mo ti so fun eyan ni di atere mo di atere mo Mo bele ni je ki n fi inu ki fi soyun ki bi mo ninu le tade kayo mi kun ko wa ki mi ko iwo amo se ri asije te gbe wa yi mo ni le je amo to ko mi ba ti de o te ba gbe fun to ba ni ki n je ko si wa awon ma mi o to ni ko le je ko ti mo won wa ti mi yi a ri pe e ti lo mo lo yo ah mi wa o se o le da ni mo dupe ti ba so mo ko se wa gbo kini e ani ko mo lo ni mi ki lo bi se mo fi wo e ba se la ma bi o ri ni ti mo so lo be ko se mi mo ni o da e se pe si pe koko ya pa yin to a pe ron ni pe e ti ko le ti na te ko lo sibe bo je pe o rin ni o ti o ti e kan rara abi wa ni office koko ya pa yin mo be e ti pe si pe bi mi mo se n dun mi mi mo se n dun ko ba ma tuju be lo e se n wo mi inu ba mo je ni mo ni on the 16th of last month ago melo lo wonu le ati wi pe ki lo mu bo lo ya se to fi pe ko to wo le mom se ro ku omo yin gbadun se eh olohun o je mi o ni bi mo ti o gbadun ara mo temi ya o ni lati je pe ogbon tarige mi re gidi lomo boye oju orun lo ti gba receipt to te wa pa wo shitina ya mi si soro daddy binga e jo e shanu mi iyawo yin ni mo respect o se pe mi o le si oro te so yin se ti gbagbe ni lẹnu ẹ sọhun o n gbọrọ burúkú lẹnu ẹyẹ wọ ọmọ àlè yìí a kọ ajé abìnrin òsì lẹsẹ à ń bẹ sọ ní kọkọ à ń bẹ sọ ní gbangba láti ẹjọ yìí ọrọ kọṣọ ìdáná ló tẹnu mọ bí odi ló ń sọ fún wa pé ẹ tani ló lóyún tani òun dẹ sọ fún ẹ pé òun kọ ló ń lóyún kí ló dé. ẹnu kárẹ́kọ̀ọ́ mi èmi jẹ́ ọmọ yín ọkùnrin tí mo fẹ́yàwó sínú ilé ọmọ obìnrin wa gbé orí wa láti ta ṣé a tẹyin lọrùn kí wọn máa ná sóyún ọmọ àlè ṣé o máa tẹnu rùn ìwọ o tẹ̀ tún máa yà lè o máa yà lè o ò tún yẹ jẹ́kọ́ bí a mi mọ̀ mr bankole. Kọfẹ o sanwo ayẹki rẹ o kọfẹ o sanwo jaamu rẹ ọwọ afẹ kọfẹ sẹrọ ọmọkùnrin mi bẹẹni bá ti rìn ni mo ń dá mi lọrùn ìfẹ rẹ wà lókun àyà mi. wàláì mo fi dán ọ lójú pé tó o bá dán mi o tẹsí. síbẹ̀ lẹ wà ẹjọ́ kò bẹ̀ ká máa retí. ibi gbogbo yóò pé ilé ẹjọ́ rẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi àwọn ọ̀rẹ́ burúkú. kílẹ̀ mo tọ́ báyìí fún èmi ló ń ṣèṣe ewúrẹ́ ilé tí fojú bẹ̀rẹ̀ wọ́n wàá jẹ́wọ́ fún ọ wípé adarigbọ́ tó fojú ọmọ aláyé ńjọ́ sọ́wọ́ ṣekú padà nígbà ọ̀kẹ́rẹ́ tó fojú di àgbẹ̀ ń bọ̀ láì ló kò kọ́ dẹni babaláwo tó lè kó ọ̀gbọ́n ìwọ́ kúrò ó ṣètò tó lè wọ́ kúrò ọ̀gbẹ́ lọ́rùn kù ó ló kúrò nígbà ká mú bẹ́ẹ̀ kọ́ ẹ̀kọ́ kù ọlọ́ọ̀ẹ́ ló jẹun kí kálukú ṣe dáadáa nígbà tá a bá bá yín sọ̀rọ̀